Yorùbá lè jẹ́ àṣàyàn nìkan, ṣùgbọ́n ìwúre kì í ṣe ọ̀rọ̀ lásán. Ìwúre kọjá ọ̀rọ̀ eréfèé, ó jẹ́ ìbùkún, ó jẹ́ agbára, ó jẹ́ ọ̀rọ̀ tó ní àṣẹ láti àjùlé ọ̀run. Tá a bá ń kọ́mọ nílẹ̀ Yorùbá, àwúre pọ́mọ náà yóò gbó, yóò tọ́, yóò la gbogbo àgbáyé já. Tá a bá ń sin ọmọbìnrin relé ọkọ, àwúre pé yóò bí akọ àbíró, yóò bí abo àbíyè, kò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí. Tí ọmọṣẹ́ bá ń gbòmìnira lẹ́nu ìkọ́ṣẹ́, àwúre péṣẹ́ náà tó jẹ, a fi ṣohun tẹ́gbẹ́ ń ṣe. Tí ènìyàn bá ń joyè, àwúre pé oyè á mọ́rí. Bá a bá ń ṣọjọ́ ìbí, àwúre fún tọ̀hún pé yóò fi ọwọ́ rẹ̀ pa ewú, yóò fi èrìgì jobì. Ǹjẹ́ o ti wúre lọ́jọ́ tòní? Ó yá gbá ẹlẹ́dàá rẹ mú pé orí mi ò ní burú o, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè, mi ò ní ṣòfò ayé lágbára Olódùmarè. Àṣà wa, ẹ̀dá wa.